tó mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàárọ̀ ẹ mà kásán ọ̀dẹ̀ dùn bí etí tẹ́ fi ń gbọ́ wa mà nídìí bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹdùà ẹ wà ní ròǹgbé sọnù bí ò ṣe bí ọmọ o gbogbo ọmọ Yorùbá ẹ dákun ẹ ṣàforíjì fún mi o ǹbá mọ̀ ǹbá má ṣe é mo wá ṣe é tán ó dáa pọn ta ló sọ èyí àti wípé ta ni wọ́n sọ ọ́ sí mo ti sọ fún yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ ní ìṣubú wípé kí olóyè Sunday Igboho ṣubú gbogbo yín pátápátá gbogbo yín lọ́kàn yóò ní balẹ̀ ẹ wo ọmọ Yorùbá ó ti ṣẹlẹ̀ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ ẹ jọ̀wọ́ ẹ ṣàánú mi ò mọ̀ pé bó ṣe máa rí rèé nítorí wípé lọ́wọ́lọ́wọ́ mo ti ṣetán ó dáa pọ̀ wọ́n san 150 million fún mi ní o ẹ wá gbọ́ kúlẹ̀kúlẹ̀ bí ó ṣe ń lọ ṣe mọ̀ wípé ara òrokùn ara òro adìẹ mọ́ fún àwọn tó lọ́wọ́ nínú ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ó ti jẹ́wọ́ wọ́n ti ń kà wọ́n ní ẹjọ́ ẹ foríjì àwọn o nítorí pé kóun má tàn wá àwọn bíi 8 ni wọ́n pè jókòó ni wọ́n há 150 million lé lọ́wọ́ láti lè kọ ojú Sunday Igboho sí Aláàfin Ọ̀yọ́ azin láti lè gbé wọn kọlu ra wọn ní 150 million ni wọ́n fún àwọn láti fi lè ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n ó wá dàbí pé ẹ̀rí ọkàn ò jẹ́ ń gbádùn mọ́ àti wípé ohun tóun rí yìí lẹ́nujọ́ mẹ́ta yóò dáa lòun ṣe ń pariwo péjọ ẹ dákun ẹ dáríjì mí ta ló sọ yìí di mímọ̀ ara àwọn ọ̀dàlẹ̀ ara àwọn ìkà ara àwọn tí wọ́n ń wá ìṣubú ọmọ Adéyẹmọ ni ó ń bẹ̀bẹ̀ ẹ mọ̀ pé mo sọ torí lẹ́nujọ́ mẹ́ta yìí ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní àárín olóyè Sunday Igboho ṣá àti bàbá wa láàfin Ọ̀yọ́ ṣe é mọ̀ pé iṣẹ́ kan dédé iṣẹ́ tó túmọ̀ sí pé àwọn èèyàn ni wọ́n ń dákún ìṣòro àwọn èèyàn ni wọ́n sọ tójú wọn ò tó láti fi lè rí wípé àwọn bà orúkọ olóyè Sunday Igboho ṣàjẹ́ àti tó sọ àti tó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń ṣiṣẹ́ láabi lọ́wọ́lọ́wọ́ àṣírí wọn ti wá ń tú ó wá di ohun tí ó jẹ́ wípé àwọn kan dìídì volunteer ara wọn torí 150 million wọ́n gbogbo eré àti ìdíje wọn ni pé wọ́n fẹ́ kí ọmọ Adéyẹmọ wọ́n fẹ́ jẹ́ kó tàpá sí orísun ẹ̀ ìyẹn ní ibi tó ti ṣẹ̀ wá ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n fẹ́ kó lè Sunday Igboho ṣàtàpá sórísun ẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ èyí ni tó fi jẹ́ wípé wọ́n fi wá wò pé kí làwọn lè fi mú Sunday Igboho àfi kí àwọn kọ ẹ̀yìn ẹ̀ sálàfin kí dẹ̀ ló ṣẹlẹ̀ látàrí àhesọ ọ̀rọ̀ àwọn èèyàn tí wọ́n sọ wípé èyí tí wọ́n ní ọmọ Adéyẹmọ sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀pọ̀lọpọ̀ àwọn aláhesọ ọ̀rọ̀ tí wọ́n sọ pé oríkì ọmọ Adéyẹmọ yẹn Aláàfin ló fi bú wípé ládé Aláàfin ò ládé adé aládìkún la gbà f'Aláàfin wọ́n ní ọ̀rọ̀ yẹn lásán làwọn yẹn fà tí wọ́n fi ń ṣiṣẹ́ láabi ẹ má dẹ̀ gbàgbé wípé ẹ má gbàgbé wípé kí Aláàfin tó jẹ ní oríkì ti wà ìyẹn Aláàfin ti sìn tó túmọ̀ sí pé oríkì ìdílé àwọn ọmọ Adéyẹmọ ni bákan náà olóyè Igboho ṣá ti dé ọ̀dọ̀ Aláàfin kó tó dé ọ̀dọ̀ Ọọ̀ni o bẹ́ẹ̀ ni ó dẹ̀ sì kí oríkì yìí náà ń bẹ̀ ṣe mọ̀ pé kò sí wàhálà ó ṣe wá jẹ́ ìgbà tó wá dọ́dọ̀ Ọọ̀ni tó kì í lẹ wá fẹ́ mú sí ọwọ́ náà àṣírí wọn ti wá tú o
àṣírí wọn ti wá tú o lọ́wọ́lọ́wọ́ báyìí. Èmi tí mo sọ fún yín pé ọlọ́run ò sí lẹ́yìn alábòsí, bẹ́ẹ̀ ni ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ẹ̀yin abanijẹ́ ènìyàn, ẹ̀yin tẹ́ ń ba ẹni tí ọlọ́run yàn fẹ́ tẹ́ ń bà jẹ́ kiri, ọlọ́run ọba yóò bà yín jẹ́. Bẹ́ẹ̀ ni Yorùbá lè ṣàlàfẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹja ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹja gbé yìí débẹ̀. Bẹ́ẹ̀ kábíyèsí bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe é lójú ayé, orí adé á gbé yìí sá o. Bẹ́ẹ̀ ni orí ìtẹ́ ìkó ní gbóná mọ́ yín láṣẹ Èdùà. Ẹ dákun ẹ má bínú sọmọ yín, ẹ má ṣe bínú sí ọmọ Adéyẹmọ. Ṣé ẹ mọ̀ pé tí kò bá nídìí ẹ̀ṣẹ̀ kò ì dédé ṣẹ́, tó túmọ̀ sí wípé àwọn ìka ènìyàn ni wọ́n fẹ́ mú yín kọlu ra yín. Torí náà ọmọ Adéyẹmọ kì í ṣe ọ̀tá ìlú tàbí ọ̀tá yín rárá o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé wa òní bàbá ẹ dákun ẹ dáríjì Sunday Igboho Òòṣà. Bẹ́ẹ̀ ni kò bú yín o rárá, kí ẹṣin ọba kó jẹ kó pẹ́. Bẹ́ẹ̀ nìkan jẹ́ pé wa pé àlàyé ọ̀rọ̀ òun ló ṣe kókó. Ṣé ẹ rí i pé bí àwọn kan ṣe ń ṣàlàyé ẹ̀ tó yé àwọn èèyàn yékéyéké, bẹ́ẹ̀ làwọn kan da orí ọ̀rọ̀ rú. Ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ ni pé ṣe rí àwọn mídíà yìí, kábíyèsí Aláàfin Ọ̀yọ́, àwọn ló fẹ́ dá wàhálà sílẹ̀ láàrin yín. Bẹ́ẹ̀ ni ìkànnì kí àwọn mídíà Aláàfin kan ṣọ́ra wọn. Bẹ́ẹ̀ ni kó má dá wàhálà tí ipa ò ní ká nílẹ̀ Yorùbá sílẹ̀. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa o, ó ní gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá wá ìṣubú ọmọ Adéyẹmọ, àwọn ni wọ́n máa ṣubú pátápátá láì níkù ẹnìkan. Bákan náà freedom for olóyè Sunday Igboho Òòṣà, owó bàbá dámì ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mórí nǹkan fìrí, tá a bá rẹ́rìn ká sọ pé a rẹ́rìn. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa, ó lóòótọ́ ni o. Ṣé ẹ rí àwọn aráabí wọn ò ní dẹ́kun ìwà ìbàjẹ́ láti ipá àwọn fẹ́ dá wàhálà lẹ̀ sílẹ̀ Yorùbá. Ìyẹn ilẹ̀ kóòtù òjíire ọmọ Yorùbá, àwa la ò ní gbà, nítorí agbára òjò lówó onílé onílé ni ò ní gbà fún. Yorùbá lè ṣàlàfẹ́ òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe é. Ìbàjẹ́ ènìyàn ni kò lè dáṣẹ́ Olúwa dúró. Ẹ̀yin ìyá mi bàbá mi bá mi bó kó lọ fà. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ bá tẹ̀ sójú ẹ̀jọ̀, ẹ jẹ́ ìyá òyìn lọ́tí ló sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Láfi sọ pé a máa bẹ ọ̀ bí ẹni bẹ́ṣu, àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀ náà o. Gbogbo ẹni tó bá láwọn ní dé nǹkan, ó máa láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa. Ó dàbọ̀.